iran te ge lori eyan se mo pe yara eyan ni be ni ibo le tojo ese eja ko bere lati be iran mi da ni koko e mo ki atokun wa ko eto e seun oluwa ma fun yin se amen eh lo si waju le o ma ni amen o e oni dollar eyin amen eh nibo la nkorun si bawo le se ntoju irun wa bawo la se ntoju irun eto pataki to lagbara pupo ni ta de ma se idanileko lori e fun gbogbo ni gbogbo ogun state patapata lapapo lati abekuta ta wa nbi kari gbogbo ipinle ogun la ma se idanileko lori ibere te ibere yi irun ta nge lori eyan eto pataki ta kokko ni ni pe eni ta gerun fun ka to gerun e rara a ma kokko tun lele se ni ta ba gerun ton yi to daju ni eni to nirun yen ko ku ma ko lo